Ọ̀yà sáàmù ilé àwọn bàbá tó bí ọlọ́mù. Ọ̀yà sáàmù ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mù. Ọ̀yà sáàmù ilé. Àwọn ọ̀dọ́mọ náà fi ojú pàṣẹ kẹrẹ mọ́tẹ́ wọ́n máa ti mọ̀. Ọmọ èrì tí fọ́ lámì o. Ọmọ èrì tí fọ́ láyà kìlókò. Kékeré lọmọ èrì tí fọ́ láyà kìlókò. Ọ̀yọ́ lónìí kárí káṣọpá. Ọ̀yọ́ lónìí kárí kóyẹ̀yàn. Òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ́ wọ́n máa ti mà. Ẹ̀yin lọ́mọ ikú tí kò gbọdọ̀ pa àrùn táwọn gbọdọ̀ ṣe. Àkọ́kọ́ ẹlẹ́nìyàn máa dábàá òde. Ikú tí pọ̀ mo tí bàbá dúpẹ́. Àrùn tí sọ mo tí ìyá gbọdọ̀ fọ̀hún. Àbájọ wọ́pọ̀ ẹni onígbà o. Àlàó alábàjá jáde yọ ọlọ́dún tó yìn lọ́dún tó lọ́la fi ọjọ́ kúkú tó. Nínú ilé àwọn bàbá ẹni Ọ̀yọ́ níyì Aláàfin Òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ́ wọ́n máa ti bà. Aláàfin oníbìní ká máa wọ́lá ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ oníbìní kálọ̀ rẹ̀ ṣàṣìgbà àṣìgbà olólùwọ́ bò tí Ọ̀yọ́ jẹjọ́ sí ọmọ pé ajíṣẹ́ bí Ọ̀yọ́ la hárí.